ọkùnrin pé pé tó bá lọ club olóṣó tó mọ̀ rí stripper tó mọ̀ rí ó sì mọ̀ ná 200k 500k fún torí yash àti tá a gbọdọ̀ sọ girlfriend jẹ́sì ni àbọ̀rọ̀ rí obìnrin 10k péré lónìí láti fi push business ẹ̀ ó sì fún ladies are we speaking your mind.